ẹ̀yin gómìnà ẹ sọ̀rọ̀ ẹ ní káwọn ará ìpínlẹ̀ Ẹyin máa náwó àtijọ́ lọ. ọ̀sẹ̀ kejì ló ti pé báyìí tílé ẹjọ́ tó ga jùlọ ńlẹ̀ wa ti sọ̀rọ̀ tí wọ́n ti pàṣẹ pé káràlú máa náwó àtijọ́ lọ. wọ́n ní kí wọ́n máa náwó náà papọ̀ mọ́wó tuntun, bẹ́ẹ̀ ni káwọn ọlọ́jà àtàwọn báńkì máa gbowó náà lọ́wọ́ àwọn èèyàn kí ìnira tó ti báwọn èèyàn látọjọ́ yìí lè dínkù, káfẹ́fẹ́ àlàáfíà sì fẹ́ sí gbogbo èèyàn àtìlú yíkáyíká. gbogbo èèyàn ló yọ̀ ńgbà tí wọ́n gbọ́ ròyìn náà, àfi bí kinní náà ṣe tún dàbí ọ̀rọ̀ àṣẹ lásán tí ìnira táwọn èèyàn rò pé yóò lò kúrò láàrin wọn. látọjọ́ tílé ẹjọ́ tó ga jùlọ ńlẹ̀ yìí ti dájọ́ náà, Abubakar Malami tó jẹ́ mínísítà ètò ìdájọ́ ò sọ̀rọ̀ lédàjọ́ náà lórí. bákan náà l'Emefiele tó jó lórí báńkì àpapọ̀ tó dá gbogbo wàhálà ìsílẹ̀ òwì kínní kan. ààrẹ Buhari tó yẹ kó sọ̀rọ̀ ńgbà tó jóun ló ṣòfin oníkùmọ̀njọ́ sínú ò sọ̀rọ̀, wọ́n kàn faraàlú sílẹ̀ kí wọ́n máa ṣe tiwọn ni. lára ohun tá à ń wí nìyí, páwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí ó mọ̀yà táwọn aráàlú ń jẹ. bí wọ́n bá mọ̀yà tó ń jẹ aráàlú ni kì í ṣe irú ọ̀rọ̀ ńlá báyìí léèyàn fi ń dágunlá, nítorí ohun tó ń kónira bá gbogbo èèyàn ni. aráàlú ò rówó ná, àwọn míì ò róúnjẹ jẹ, àwọn míì ò lè débi iṣẹ́ wọn, àwọn míì sì ti kú nítorí ọ̀rọ̀ yìí. ṣùgbọ́n kò jọ páwọn tí wọ́n ń ṣèjọba mélèyìí rárá, níṣe ni wọ́n rò péré làwọn èèyàn ń ṣe, àbí pé wọ́n kàn ń ṣàsọdùn lórí ohun tó ń ṣe wọ́n ni. bẹ́ẹ̀ kínní náà kì í ṣàsọdùn. ìyà burúkú tó ń jà àwọn èèyàn látàrí àìrówó náà yìí ni wọ́n ń sọ. ṣùgbọ́n gbogbo ohun tí Buhari bá fẹ́ nílé ìjọba ọ̀fẹ́ lòun yóò rí. gbogbo ohun táwọn mínísítà rẹ̀ bá fẹ́ ọ̀fẹ́ ni wọ́n rí. gbogbo àwọn òṣìṣẹ́ Aso Rock kò sí mẹ̀kúnnù ń bẹ̀, ohun gbogbo tí wọ́n bá fẹ́ ọ̀fẹ́ ni wọ́n rí nílé ìjọba. owó ìjọba ni àwọn sì lè gbowó láì dọ́dọ̀ Emefiele fún rẹ̀. bí wọ́n bá ní kò sówó kì í ṣe bíi tiléeṣẹ́ ààrẹ. èyí kò lè jẹ́ káwọn èèyàn yìí mọ̀yà tó ń jaráàlú, wọ́n kàn ń báyé tiwọn lọ ni. ohun tí ó sì jẹ́ kí wọ́n dá sọ́rọ̀ náà rèé. ṣùgbọ́n yà náà kò dínkù, nítorí àwọn aráàlú ò mọ̀ bóyá káwọn máa gbowó àtijọ́ ni àbí káwọn máa gbà á. àwọn báńkì náà ó sì mọ̀ bóyá káwọn máa gbà á ni àbí káwọn máa gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń kó wá. dájúdájú nígbà tílé ẹjọ́ tó ga jùlọ ti dájọ́ náà, ìjọba Nàìjíríà fẹ́ wọ́n kọ̀, dandan ni kí wọ́n gbà àwọn èèyàn láàyè láti máa náwó àtijọ́ náà lọ. dandan ni kí báńkì sì gbà lọ́wọ́ wọn. bóyá ìjọba Buhari fẹ́ bóyá wọ́n kọ̀, tàbí kí wọ́n ṣagídí jù bẹ́ẹ̀ lọ, owó àtijọ́ tí wọ́n ń sọ yìí àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti ná látàsìkò yìí títí dìparí ọdún yìí ni. bóyá nú Buhari dùn sí tàbí kò dùn sí, kódà k'Emefiele fúnra ẹ̀ forí sọlẹ̀ nítorí ẹ̀. ṣùgbọ́n jàyà ló ń daráàlú láàmú, nítorí wọn ò mẹ́ni tí ó gbèjà àwọn bọ́rọ̀ bá bẹ́yìn yọ sí wọn gbowó àtijọ́ tó dìṣòro fún wọn láti ná. ibí ní káwọn gómìnà ti dìde síta kí wọ́n gbé kéde jáde, káwọn fúnra wọn sì báráàlú sọ̀rọ̀ pé kí wọ́n máa náwó àtijọ́ lọ. nípínlẹ̀ yòówù tí gómìnà wọn bá ti sọ̀rọ̀, ọkàn ó balẹ̀ ń bẹ̀, àwọn aráàlú ó sì bẹ̀rẹ̀ sí náwó náà, nítorí ọkàn wọn ó balẹ̀ pé gómìnà àwọn ló ní káwọn máa náwó àtijọ́. bọ́rọ̀ bá sì di kàráǹgídá yóò jà fáwọn. ohun tó jẹ́ kọ́rọ̀ yìí le tó bó ti le tó yìí ni pé àwọn aráàlú ò gbọ́ nǹkan kan látẹnu gómìnà tàbí láti ìjọba ìpínlẹ̀ wọn. wọ́n sì mọ̀ pé kò síbi táwọn ti fẹ́ rí Buhari tó bá ní kí wọ́n má gbowó lọ́wọ́ àwọn mọ́. nídìí èyí làwọn gómìnà yìí ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀, kí wọ́n jáde, kí wọ́n kéde, kí wọ́n fọkàn aráàlú balẹ̀, kí wọ́n ṣàlàyé fún wọn pé ilé ẹjọ́ tó ga jùlọ ti dájọ́ náà, kí wọ́n sì máa náwó wọn lọ láì ní sídìíwọ́ kankan. bí wọ́n bá ti ṣe eléyìí lọ́kàn aráàlú ó balẹ̀, ìnira náà ó sì kásẹ̀ ńlẹ̀ fàáwó. ọ̀rọ̀ ti kù sọ́wọ́ ẹ̀yin gómìnà báyìí o. ẹ̀yin ni kẹ́ ẹ máyédè àwọn èèyàn ìpínlẹ̀ Ẹyin lọ́rùn. ẹ pàṣẹ fún gbogbo ìlú kí wọ́n máa náwó àtijọ́ lọ. ẹ má jẹ́ kó pẹ́, ẹ má jẹ́ kó jìnnà, ẹ ṣe bẹ́ẹ̀ kíákíá ni. ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.